sọ. Ìwọ mọ̀ pé ìmukúmu là ń mọ ti sàrà ni. Ìnákúnà dẹ̀ la gbọ́dọ̀ náwó olówó. Tá a bá ná níkùnàkùnà ẹ ṣe ni fún wa lọ́dọ̀ Ọlọ́run. Èwo wá tún ni ọ̀rọ̀ owó tẹ́ tún sọ tí ẹ jẹ́ ká gbọ́n pẹ̀ yìí o. Mamutiláyé bí bóyá wọn kì í mú lọ́rùn mamutiláyé ní. Eléyìí tó mú nínú ọtí náà ti tó fọlá. Ọmọlára gbá mi, ó fa mi lórí, ó tún fọdà kún. Let me advise you. Ẹni kò rọra sẹ́ńpẹ́, kò mẹ̀lẹ́ńbẹ̀, kò sẹ́ńtì máa mọ́kàn, kò rọra ṣe kí ni, kò ká sára. Torí o, èmi lára, mo ti gbẹ́ gbé, and there's nothing you can do about it. Mílíọ̀nù yẹn padà wọlé. Èkó for show. Kò sí ọgbọ́n ẹ̀. Lagos for action. Mo gbé ń tàn. Òkò máa jẹ́ tí. Mo lọ gbé ń tàn. Bí èèyàn bá fẹ́ bá wèrè jà, ẹni tó bá fẹ́ bá wèrè jà tí ò bá ṣe sùúrù, wèrè máa ń di méjì nínú. O kàn fagídí ṣe everything, o kàn dá gbogbo ẹ̀rú ṣá. Ṣé wọ́n gọ̀ ni? Wọ́n gọ̀. Orí ẹ, ó ti burú. Ṣé ìrù ẹ, ṣé o rí 20 million rí ni? Dàmí lóhùn, àbí wọ́n lè kó 10,000 jáde nínú àpò ẹni. Ránjú ẹ báyìí, rán dáadáa báyìí, kó wá fi wò mí láti òkè dísàlẹ̀. Ẹni tó bá mọ bá òkè ń fọba ṣeré. Fine boy. Look at me. Fine boy. Just look at me. Fine boy. Èmi, mo ti ń lo kájọ́ tó bad. Kí ni wọ́n bá bá ẹ̀ tó máa lo aago? Ọmọ ẹrù. Àwọn ọ̀tẹlẹ̀ mi, wọ́n ṣe rọ́ọ̀lù. Káwọn fámìlì ẹ̀ tó máa wọ bàtà. Mr. Foolish man, get out of my house! Sorry, ìwọ ni kò wá gbé mi kúrò. Ṣọlá, I'll tell you today that I'm a real Chicago boy. Èmi, máa sọ fún ẹ pé Dùmọ̀tà lèmi ti wá. Ìwọ!